páàkì sẹ́ ò gbọ́rọ̀. ẹ̀yin nǹkan tá a sọ báyìí ní ìbúrò báṣọ ọ̀yà wèrè ni. kábíyèsí ẹ jẹ́ kíkiri ìmọ̀ mọ̀ ara rẹ o December àbí kí náà ń pè ọ́ ṣé tẹ̀lé pẹ́ ti fún ADC. ADC ló wò yẹn. December lọ́lọ́ tani ADC. mo ní o páàkì náà orí ẹ̀ dàrú. páàkì fún mi. tí o bá yẹ pé mi màmá tó wà mí ní bá gbé káwéèsì lọ sí. olùṣe tani ó gbẹ́mí mi tani ó gbẹ́mí lé ọ lọ́wọ́ nígbà tó lọ lè tọ́ lọ lè ìwọ́kọ́ lọ lè fèsì ìgànnà jó ni tá à ń pariwo wọn pé ìgànnà ọjà ń kọ ẹ́ létí gbogbo mọ́tò tí kábíyèsí ń gbé jáde kábíyèsí lè bá ṣe ó yẹ kẹ́ ti ṣáàkì ọmọkùnrin tẹ́ ẹ̀ mọ̀ pé òun ló bá mọ́tò yín jẹ ni. ẹ kẹ́ mọ láti rí. òun ló fi mọ́tò láti dẹ̀. ó ní kábíyèsí ó ní ìgànnà àti ń pariwo ìgànnà kí ni àṣírí wo ni kí ni mọ́. ó di tá a bá délé. orí rẹ̀ ò dáa kábíyèsí. ṣáà páàkì fún mi páàkì. mo ti páàkì náà. paná ọkọ̀. ìmọ̀ ìjòkó kélé ìmọ̀ kókó. ADC orí ẹ tiẹ̀ ti pé ó ti bá mi. abájọ kábíyèsí ọmọ gidi ni ẹ. kábíyèsí sìgá dúdú tẹ̀ ń fà yìí yóò bọkàn jẹ́ o. ọkàn òsì kí ló ń bàjẹ́. kábíyèsí mi mọ gbogbo bí tẹ̀ ti mọ rí àwọn nǹkan títí gbogbo nǹkan tí ní mọ yàtọ̀ ìṣèwọ sìgá dúdú nísìn. n ò rí rí láyé ìwọ náà ìwọ lọ mú wọlé àbí. kárí. kábíyèsí o. báyìí fún ẹ ẹkùn tí ní apá kìí láì kọ́ máa drive nígbà tí fẹ́ máa smoke. yàrá fi agbè sí lórí. mo fẹ́ jẹun ọ̀sán ni ADC bọ́lẹ̀ bá ọlọ́wọ́ bá ń pọmọgì yẹn bọ́lẹ̀ ADC bá ń pè. kábíyèsí ọmọ tí ni kábíyèsí. ADC bọ́lẹ̀ bá ń pè. ẹlẹ́fẹ̀ẹ́ ṣe fàájì rẹ̀ ń múlẹ̀ tí wọ́n lọ kábíyèsí. rí akọ́kì how are you young lady ṣó wà pa kí lórúkọ ẹ. Ayọ̀mídé ti dé nìyẹn. Àmì kábíyèsí of Igboro Kingdom ọba ni mí ADC mi rè ADC kábíyèsí o kò ṣe ló máa ṣe kábíyèsí o lọlẹ̀ dáadáa ó yá jókòó àní o jókòó tiẹ̀ ok ADC dìde bọ́lẹ̀ olóyè mèrè àwọn gọ́gùn nìyẹn òyìnbó kẹ ló ń lọ láti Èkó bí. Ọ̀ṣun ni mo tẹ̀ ń lọ Ọ̀ṣun. ìjọra wọn. Ọ̀ṣun. Ìlọrin làwa ń lọ. ṣé o máa kí n gẹrí rẹ. ọmọ ni ẹ olóyè fún mi kọ́kọ́rọ́. àgábíyèsí ẹ̀yà pẹ̀lú sùúrù kábíyèsí ẹ̀rí ẹ̀ ń bá yín sọ̀rọ̀ ní sókè ẹ mọ̀ sí báyìí èmi tá a kàn déédéé níbi àwọn apá tó ojú títì kí ló dé mọ̀ sí báyìí ojú ọ̀nà gbogbo la wà ní. ẹ kà á lè fẹ́ gbé ṣé ẹ mọ ibi tí lọ ṣẹ́ẹ̀dì pé àwọn ìyá mi funfun ẹ fẹ́ gbé òní. ṣèbí mọ́ mi ẹ̀ ń jẹ́ ìṣàánú wọn. kábíyèsí ẹ mọ̀ sí báwọn bẹ́ẹ̀ bá tiẹ̀ wá gbé ẹjọ́ jókòó síwájú. ó dẹ̀ sọ ní sìgá dúdú yìí àwòṣe ẹ̀kọ́ fún mi kìlọ̀ ṣáà mú kọ́kọ́rọ́ lé mi lọ́wọ́ náà kábíyèsí ẹ máa ń fò dáadé ẹ máa ẹ dráìfì fúnra yín ni èmi ò ní jòkó wájú o kábíyèsí. ADC ìyẹn sún. èmi máa ra yíwa orí ẹ̀ tẹ orí ẹ̀ ọ̀ pé ibi tí kábíyèsí jòkó sílẹ̀ jòkó sí ọ̀ lè ṣe thank you àwọn obìnrin bàjẹ́ kábíyèsí. mo ń bọ̀ náà. ìyẹn ẹ̀ pé mo sọ fún yín tẹ́lẹ̀ gbà tí mo kábíyèsí ẹ̀dùn ẹ̀ lè ṣáàtì báwọn kábíyèsí mọ̀dá gbèdé ń ṣe ọ́. ṣé ọmọ yìí pé ṣọ́ rí tí ṣọ́ ọmọ pé ṣọ́ dálẹ̀ kábíyèsí dá mi lẹ̀ kábíyèsí dá mi lẹ̀ odidi olóyè mo dáná kábíyèsí ṣe dájú báyìí náà lórí abo Ìlọrin jìnnà ẹgbẹ́ni tó ń lọ rí jìnnà wọ́n fẹ̀tẹ̀fẹ́ ni délé ta kò sí. wọ́n ti sọ fún mi o wọ́n ní ẹni tí mo fẹ́ bá dòwò pọ̀ yìí wọ́n ló kọjá agbára mi mọ̀ pé ṣé ẹ lè ṣe báyìí fún mi láti odidi Èkó lọ sí Ìlọrin. ọní ATM lọ́wọ́ ń tiẹ̀. káfí délé ni. ATM mi ó ti rìtáyà. àjọ kò sí níta mọ gbọ́ mi ò lè parọ́ fún mi o níta wàyí àjọ wà ń bẹ̀ díjà jẹ́wọ́ fúnra wa àìmú káàdì tèmi jáde ni ọmọ pé lóye ni mi wò mọ́ lò. ó ti rìtáyà ni. ọ̀ní ATM. ìyẹn ó rìtáyà mo ní ó ti rìtáyà ni. sọ́ni tó pé ọ báyìí tí wọ́n náà ya rìtáyà kú.